Are
Kabiyesi owo pijero ku ikale obasia owo pijero kidon
Timotimo Olu of Owode Edo ba show every month. Show every month. Oba to wa leyin re, go ma pada leyin re. Eyan ti fi kunle o pa funsun. Show. Eni ta funsun ri to ni kon ma fi protocol officer wa lo. Oba show every month. Eba fiki o, oba show every month. Arriba. Oba show every month. Show. Oba show every month. Simon Simon are no kaka unfo Oba show every month. Eyan tare kani oma adams Oba show every month. Ike abubi Oba show every month. Olo shambolite Oba show every month. Oba show every month. Imule akama show every month. Oba show every month. Eyan takama mi kabi esi ni yo Oba show every month. Show every month mo paro de Oba show every month. Simon Simon Oba Kamo Oba Jo Ebimo Iya Ta Kamo Oba Rode Oba Jo Ebimo Kuma Rowe Eba Miki Kabi Esi Alafi Okoyo Imule araga ni omo Adams ni Aji se bi oyo lari oyo o se bi baba edi kokon Oba la bidi Ojo pa shekere oyo alafin Are ono kakan folo ni dupe Eni aba se lure ti o dupe O dabi olosa ko ni leru lo Suri don kini ma fi sunre ere Oba ojo Fisure ire mo oba ojo are igba toto bi mu ale iwo lo kan lopo mo fe mu mo pa yo tele wo o ba yo roko ati gba yi ni mo ti rugo re ni du aye mi ajo ma yo mara baba fun oba ojo Araba ni baba, eni abala basha ni baba Kabisi Alaki ofe bala Obare mu ade dotun Obare mu ade dotun Oba ni mo ba Oba toto Are mu a de dotun kabiyesi Oba are mu a de dotun o A fin alake la wa lo wa lo
pẹ̀lú gbogbo OPU ní gbogbo àgbáyé. Forward Congress Ogun State 2018. Èyí tá ń ṣe lọ́wọ́lọ́wọ́. Tí láìpù yìí bá ti jáde, ẹ bá mi fún gbogbo OPU nílé lóko. Torí pé Oòdùà ni mí tọkàntọkàn, mo ń tiraka mo ń tẹ pariwo. Gbogbo ìlàkàkà mi lórí Oòdùà, nítorí èmi kọ́ nítorí ọ̀la ni. Ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ló jẹ wá lógún. Kí ilẹ̀ Yorùbá wa máa bàbà jẹ́ lójú wa. Ẹ bá mi kí ààrẹ o. Ààrẹ. Ọkọ̀ mojú sọ́lá, tẹ̀mí ọmọ ará wọn. Ààrẹ. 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 Sífọ́n sífọ́n Bàlákè Gbadébọ̀. Ààrẹ. Kábíyèsí. Ààrẹ. Aláṣẹ kéde òṣù. Ààrẹ. Ààrẹ. Osúnmọ́ bá níwọ̀n ìgbẹ́jọ́. Ààrẹ. Ó jìnà sọ́ bá níwọ̀n ìgbẹ́kọ̀. Ààrẹ. Bàlákè. Ààrẹ mú Gbadébọ̀. Ààrẹ. Ààrẹ. Ọ̀nà kankan fọ. Ààrẹ. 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 Kó máa rọ́rọ́. Ẹ bá mi kí gbogbo OPU pátápátá. Ní gbogbo àgbáyé nílé lóko. Àmọ́ra wa ló OPU àmọ́ra. Àmọ́ra wa ló bí ìlú àmọ́. Ní London, àmọ́ra wa ló bí ìlú àmọ́. Ní America, àmọ́ra ló bí. Àwọn ti Germany, àmọ́ra wa ló bí ìlú. Ní Canada, àmọ́ra wa ló bí ìlú. Ní South Africa, àmọ́ra wa ló bí ìlú. Ní Turkey, nílùú Japan, àmọ́ra wa ló bí ìlú àmọ́. Ní Nàìjíríà, nílùú Ghana, àmọ́ra wa ló bí ìlú. South Africa, àwọn ti Kótó Bùrà, àmọ́ra wa ló bí ìlú àmọ́. Ní China, nílùú Mali, àmọ́ra wa ló bí ìlú àmọ́. Gbogbo Africa country, gbogbo North America, ló bí ìlú àmọ́ra. From Canada to Toronto, àmọ́ra wa ló bí ìlú àmọ́ra. Àmọ́ra wa ló bí ìlú àmọ́ra. Ó yẹ kó máa rọ́rọ́. Kábíyèsí kú ìkalẹ̀ ọba tíá. Ọba ìjẹ̀rò ọba tíá. Gbogbo ìjẹ̀rò kì í dán. Lọ́wọ́ ẹ lọ́wọ́ ọba wa. Ọwọ́ ìjẹ̀rò. Tímọ́tímọ́ ààrẹ. Èmi súnmọ́ bá níwọ̀n ìgbèjì mo jìnà sọ́ bá níwọ̀n ìgbẹ́ fàmó tẹ rí bá níwájú bàbá. Ọwọ́ ìlú ìjẹ̀rò nílé lóko. Ẹ̀rù ọba ni mo gbà. Ọba tòótọ́. Chief Lai, Lai Labode. Èèyàn tó bá ṣòwò ẹ̀mí mọ́. Èèyàn Kábíyèsí ó bá Adéyẹmí. Ọba Gbadébọ̀ ló ní kí gbogbo yín lọ́kọ̀ kan. Àrẹ̀mú. Àrẹ̀mú mi Gbadébọ̀ mo súnmọ́ bá níwọ̀n ìgbèjẹ. Àrẹ̀mú Adédọ̀tún Gbadébọ̀.
are mu ade do tun o iya la jesu la je awon ti bi ni New York City la America subu la je pe oje iya la je oje ba Oh yeah, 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 awon lo ko ala sa feri ka lojo si oje ba eyan tare ogbon kaka ogbo oje ba gogo bi yu pata pata oje ba gogo o bi yu dile loko oje ba basoru bi ka le mo ki e oje ba coordinator oje gogo yi mo ki loko kan oje ba e ba mi ki basoru oje Omo de bis Oja ba Olala de baju mori Oja E ba mi ki sola ko ola Oja ba Awo ti North America ni Oja Awo te tu ma wale wale Oja ba Wale la de baju mi Oja Gogo o fi pata pata Oja ba Gogo yi mo ki la e koko Oja Otu ma wale wale la de poju Oje ba Ala titi ala de selu Oje Shoji gogo South Africa kodi neto Oje ba Resolu shagun ogu piton Oje Shagun shagun Oje ba Amore ogu pete tu ho ba no de Oje Arriba arriba Oje ba Oje shagun shagun ogu kie Oje I want sare Oje ba Omo ro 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 Olorun to da Oke ida So Ai mi mo fi o te mi o tu pe ga o bi ko se baba lo ko ba ni o tu fi gugu o pe ti fun o o lo o da o o ke yi ta ai de o fi o pe de fun are o no ka ka fo gugu yoruba ni le loko lowo eluwa re Are ma se boju wa je ile Yoruba wa Gbogbo Yoruba ni le loko Are ga ni Adams lowo eluwa Gbogbo ile Yoruba patapata lowo eluwa mo ti so ha Are ga ni omo Adams Ile so gani omo ado Are gani omo ado Eyan ka bi zero pa pa de bo Eyan to ba owo bi jero ki to Owo jero oba ade omo ado Oba so lo fi mo ko ade omo ado E ba mi ki bi to mo bolaji ade omo ado Bolaji ade wale Aki rugu gbogbo ara gidi akoko la Papa won lo do egi Aki rugu gbogbo ara gidi akoko Shifita gbogbo la jira de wale Odua Progressive Union
coordinator gbogbo OPU ni Europe. She speaks up for Balaji Adewale. Eku ra todi ke wa. Bishop Balorun Balete. Adewale Lapo. Olorun ba le ko woro iya laje olorun ni o fe da ati wole o ya be be rura baba o biko ni wole eyan ta laji jabe eyan ki sa mike e pa bi ki Akirogun Akirogun ku igbadun atorise Akirogun arigidi akoko Victor Adewale Victor Adewale Eba mi ki o Victor Adewale Oya, Balorun ba ti fo woro so. Akirogun Olorun ti o fe ra. She fly la body. She fly like la body mo barode. Èèyàn kábíyèsí ọba ṣe owó ẹ̀gbìn mọ́. Àríwá. Tí wọ́n tún mọ́rọ̀ ọba Adéyẹmí. Adéyẹmí rọ́pò lórí ilé ìkẹ́tì ló bá ròde. Kábíyèsí ọba Adéyẹmí. Èèyàn tọba àkámọ́ àkámọ́ ẹrù tó jówó ẹ̀ lọ. Àwọn ti bí Gúnlé Amosu ni. Oya gadi oto ah no shasha yele oko moji solo toro ewo no are shasha yele bi won lo kun eru gadi odi oto shasha yele bi won bi opa opo gadi lo ko ya o shasha yele Rọ̀bí ọ̀bù ẹ̀ dàní lọ́kọ́ ìyá ọ̀ ṣàṣà gẹlẹ̀ ẹ bá bí kí ààrẹ o ààrẹ. Ọ̀nà kàkà ń fọ ọkọ̀ mojí ààrẹ ààrẹ dàní ọmọ Adam. Olùṣègùn wọn ni kò gbówó wa pastoral assistant gbogbo ojú mo fi ríran ààrẹ ló sọ bẹ́ẹ̀. Olùṣègùn PA ààrẹ wọn ni kò gbówó wa. Olùṣègùn ààrẹ ló pàṣẹ bẹ́ẹ̀. Ṣẹ́gun pastoral assistant ààrẹ ọ̀nà kàkà ń fọ olórí oko ààrẹ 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 ọ̀nà kàkà ń fọ ìkè àdúgbò olùṣàmọ̀lẹ́kẹ́. Èèyàn kábíyèsí wa Lámìdí Adéyẹmí Aláàfin Oyọ Akú Oríire ààrẹ ọ̀nà kàkà ń fọ gbogbo Yorùbá ààrẹ. Èèyàn tọba Gbadébọ̀ Aláàmù ààrẹ mú Gbadébọ̀ ẹ bá mi kí ààrẹ o ọ̀nà kàkà ń fọ oṣù Oya Olúwa ẹ tóbi ẹ tóbi o. Ẹ tóbi Olúwa ẹ tóbi ẹ tóbi o ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé o ẹ tóbi. Kò
Arakani omo Adam si o gogo ti patapata ni gogo agbaye lo ni ki e tori pe o bi yi ti gogo wa ki o ma gogo baje tori bo si to mi ran ti ale lo ajo le da bi le ya la je le ka tu o ba bi mo so ko su la je e le bi de Sugu lake oya kajo pe oya la o pe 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 Iyan la je tu ikan lejo Bami teju aja ta ibat ele bushi Ele dushi ele la la mi taiba Chief Charles Bami ki ya la je Ala la de gwenju mami ho Iyala je pikale Atojo ala ja ta iba elegushi Olorun de gbadu mo fi Olorun ma ti fo wo mi soke Olorun ma ti fo wo mi soke Shuzu na je pa gbe ru lo baba o Tadi be Emo le ona de ba Please, Olusegun Raja Segun. Isegun Sege Olusegun. Omorogun Pitan Olusegun. Africa Union Coordinator. Olusegun Raja Segun. Ama ogun pitan to je segun segun bona o so aye ba fe jo esun segun to su mi go diga Africa Union Coordinator fun gogo bi olu segun ogun pitan so la tori se bona lo ka ba fe jo esun olu segun to su mi go diga Nítorí pé òun ló ní kí ìdúró ọmọ dúró Òun ní kí máa lọ òwá Ìwọ gan máa ṣe bẹ̀rù Olúṣẹ́gun ọmọ máa ṣe fòyà Ṣẹ́gun Ọlọ́run ìgbà ẹ̀ o máa máa jẹ Ogún pìtàn omi kì í tẹ́ ilẹ̀ kì í ṣá Ṣẹ́gun tẹ̀tẹ̀ kì í máa yí tẹ́ o láwùjọ ẹ̀fọ́ Má jẹ́ káyé aṣọ yìí mọ́ ẹ lára o Ṣẹ́gun ayé ló sọ fàdé wá ní kò tó mọ́ Ènìyàn ló sọ fàdé ọkùn bá ọkùn òṣò Thank you father ó ti gbé epo rí African Union Coordinator Ṣẹ́gun Ọdún Pitan ló náwó ra torí ṣe Ṣẹ́gá òótọ́ aṣọ lọ́wọ́ ṣaṣa gẹlẹ́ Ogun pitan o tọrọ ẹ o lọwọ ṣaṣa gẹlẹ iwọ lógun ẹrú ṣẹyà òbí olè ṣaṣa gẹlẹ iwọ ni ọ̀pá ọkàn
jẹjẹ lọkọ ya wọn o ṣaṣa gẹrẹ kọbúwẹbúwẹ jẹjẹ lọkọ ya wọn o ṣaṣa gẹrẹ oya prince olùṣẹ́gun o olùṣẹ́gun prince olùṣẹ́gun o olùṣẹ́gun ogun pitan olùṣẹ́gun o olùṣẹ́gun prince olùṣẹ́gun o olùṣẹ́gun ogun pitan prince olùṣẹ́gun. Àwọn láti jí mo bá rò pé àwọn ọlátúnjì aládé ṣẹlú ọlátúnjì ní South African coordinator gbogbo Africa Union coordinator olùṣẹ́gun ogun pitọ mi ó yá dúpẹ́ lọ́wọ́ bàbá dúpẹ́ lọ́wọ́ bàbá ṣẹ̀jẹ̀ ogun pitọ mi sọ́ọ́bù bó ṣe ń gan. Fọ́ọ̀bù bó ṣe ń tó ń pè ní dúpẹ́ lọ́wọ́ bàbá. Fọ́ọ̀bù bó ṣe ń. Ó ṣe ṣẹ́gun ṣẹ́gẹ̀rẹ́ olùṣẹ́gun. Africa Union coordinator ó bí ìhù nílé lóko. Ó yá àtúrìṣe orí mi fọ́dọ̀. Peter Ọlọ́wọ́lé àtúrìṣe orí mi fọ́dọ̀. Ara gani mi Adams ni olórí oko gbogbo OPU pátápátá àtúrìṣe orí yẹ gbọdọ pípọ̀ àtúrìṣe orí yẹ gbọdọ gbòòrò ọjọ́ gbogbo bí ọdún. Ìyá lájẹ́ ní New York City gbogbo ara mo fi kí ẹ. American promoter Yorùbá mi kí promoter wa tó ń gbé ní New York City lọ́mẹ́ríkà. Ìyá lájẹ́ ṣubú lájẹ́ ó yá àwọn ọmọ mú sí ń bọ̀ aráyé. Èrò àná àwọn ọmọ mọ́ ṣe rèé o yá. Ó yá ẹni bá bá rìn kó náwó sókè. Ìrọ̀rọ̀ ẹyin tó fi gbogbo yín mọ kí. Ó fi ẹni bá bá rìn kó náwó sókè o. Ìrọ̀rọ̀ gbogbo fi àbáfẹ́rẹ́ ànáwó wa o yá. Ó yá ọmọ OPU ọwọ́ yídà ẹ̀jẹ̀ karọ́wọ́ yìí o. Torí òòdù àti mí tọkàntọkàn mo ti rán ká mo tẹ bá rí o. Gbogbo ìlàkàkà mi lórí òdùà nítorí ènìkan nítorí ọ̀la ni ọjọ́ ńlá àwọn ọmọ wa lójọ wa lógún. Kílẹ̀ Yorùbá wa máa bá bàjẹ́ lójú. Ọ̀ṣẹ́ Fẹ́mi Davis èèyàn wọlé Adépọ̀jù mi Fẹ́mi ọmọ Davis. Tímọ́tímọ́ ààrẹ ìmọ̀lẹ̀ ààrẹ gani ọmọ Adams Fẹ́mi Davis mo kí ẹ. Kú àdúró ti bàbá wa lọ́jọ́ gbogbo. Lọ́jọ́ gbogbo nígbà gbogbo. Agogo. Ààrẹ ní kí n ṣàmà kọrin ọpẹ́ lórí gbogbo OPU pátápátá. Ó yá ká ṣàmà dúpẹ́ ká ṣàmà dúpẹ́. Ọ̀rọ̀ ra ò dájọ́ ká ṣàmà dúpẹ́ lẹ́gbọ̀. Kàṣàmà dúpẹ́ kàṣàmà dúpẹ́ ọ̀rọ̀ wa ò dájọ́ kàṣàmà dúpẹ́ lọ́tọ́. Ṣọlá ọmọ Abiola
mo fi itoju mi nilu Canada lojo si pelu kabiyesi oba ogunwusi oni ofife o Shola Agola eba mi ki o Shola Agola Shola Agola Shola Agola awon ran ti ma won le bi poju Shola Agola o ka loke Shola I want to be in Canada. Canada, Canada. What's a minute to run to me? To run to Canada. So love your love of God. Open you, Canada branch. I want to North America. I want to Canada connection. Shola araye mu fi kusa lare Shola ashola kukubala u Shola Oma kola mo barbe ala la de baju mo me Ako ola yele ni te mi shola Oka chubi ni lu kanada lo jasi Iwoko Olorun ni o Iwoko Olorun ni o Shola turi ori tunbu ori ohun ni ori tunbu ori ohun ni Olorun ni o se ni tun o di o Shola ibi ewoko o se ni tun o di o ori ja oku ako Olorun Agbola de Canada lojo Awon temi lo bi o ni Canada Awon tare omo kaka nko Agbola le ni temi e Agbola mo